Hello, enyarale, eka aro, eka san, eka le, nibi gbogbo ti e ba ti n gbo mi. Aku bi ojo ojo se ri o, bawo ni weather lodo yin, aku afere yi, adeku ti aseyinde ti grandma wa iyen iya Shali, Queen Elizabeth. Ekabo, sori eto wa eto yin lori ikani buki o media blog ni akale si bi oni oniroyin yin iroyin lekun rere ni mo mu wa o to jo meta eyin ara le mo nigbagbo wipe alaafia ati ayo ni gbogbo yin wa gege bi emi na se wa ni bi bayi iroyin mi teni yi o da lori alaja alafose olori buruku Lizzy epe jorin Lizzy o fo idamu jorin iroyin ti mo mu wale ni yi eyin ara le ayo ati idunu po ninu re gan o fun awon ti Lizzy ori buruku to lohun se adabi le lori e ki gbogbo ori na ku orire wipe adabi ti Lizzy se rere ma lo nja si fun wa won ni iwo to ba nseka binu re se ri ko ninu elomiin ri binu iwo seka seka se ri be ko ninu eni to nseka fun lo se ri koko nu we iroyin ti mo mu wa ranpe la ma se iroyin yi koko nu we iroyin leni ni wipe ana Lizzy Anjorin tun fori omi o Olorun lo se adabi olomi bo se nse pe to nse fun are ati awon omo e ati letile e bo se nse pe e ninu ohun e gan e mo pe ina njo Lizzy o ina omo rara o njo Lizzy labe o lo se adabi lori omi omi ti wo ese Lizzy kan lo ibi to ti duro sori omi to lohun sa dabi ejonu omi o ti sa Lizzy Anjorin jelese e ba wa so fun Lizzy pe ko bota ko wa fi ese re otun igbogbo ka to wa ni ese re otun ati tosi ko wa fi han wa ko ko se kamera bayi ejonu omi ti sa Lizzy Anjorin je ibukun ori buruku Lizzy o fo idamu ati ase ri jorin gbogbo era to lohun se pe fun ko so awon ton ti lo leak a si re o so awon ton ti ko ebi won ton ti ko je tori awon yen o dabi pe won wuwo pe Lizzy lo to iyan awon ton ti lo pada la fun ro Lizzy la nso yi awon yen ko la nso sugbon awon ti Lizzy to se ti won ri pe Lizzy se won ti won de duro sori oto won wipe nkan táwọn ń bá Lizzy ìjà fún yìí kò ń ṣe àpéjọpọ̀ ìjà pé ó kọjá ayé ẹ̀ wá sọ́dọ̀ wọn ni. Lizzy ló sọ pé òun ṣe àdàbí fún àwọn èèyàn tó lóun ṣépè fún àwọn èèyàn gbogbo èpè tí Lizzy ń ṣe ara ẹ̀ mà ló ti ń dáhùn. Lizzy kan náà yìí ni ò lójú oorun ni ò ní ẹ̀kẹ́ ẹ̀rín mọ́. Ẹ̀rín ẹnu Lizzy ti kan ó ti di ìkàsìn ìfọkànbalẹ̀ ó ti sá tètè kúrò nílé Lizzy Anjorin. Ìdùnnú kan ò mà tún bá Lizzy Anjorin gbé mọ̀ gbogbo ẹ̀yin ṣekàṣekà ẹ rántí wípé ilé ayé yìí lẹ ti jèrè káyín tẹ́lẹ̀ náà máa sọ pé tó bá dọ̀run ẹ jèrè iṣẹ́ ọwọ́ ilé ayé yìí lẹ ti mọ̀ jèrè iṣẹ́ ọwọ́ yín kẹ tó dọ̀run. Lizzy Anjorin ti ń jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ báyìí gbogbo èpè tó ń ṣẹ́ orí ẹ̀ bó ṣe ń ṣe ló ń dàlé lórí ó sì sì ń fi ara hàn nínú ayé rẹ̀ wípé èpè ti ń mọ́ Lizzy Anjorin. Òun kan ló já ọkọ lọ́kọ gbà tí ò ní ìsinmi tí ò ní fọkànbalẹ̀ tí ò lè fi ẹ̀dọ̀ lórí òróòró. Lizzy Anjorin kan náà yìí ni ò lè jáde láì má wẹ̀yìn láì má kó àwọn ọlọ́pàá ṣe ẹ̀ṣọ́ lára nítorí wípé ó mọ iṣẹ́ ibi tóun ti ṣe. Lizzy Anjorin kan náà yìí ló ń pètè egun ló ń pèrò oyin kóòtù ló ń pèrò ẹjọ́ òun máa lẹ́jọ́ ń wọlé tàn ní wẹ́rẹ́wẹ́rẹ́ ó ti sunkún wèrè ti yọ́jọ́ ó ti kù sórí regede láì ṣe dé. Kókó inú ìwé ìròyìn ẹ̀yin aráalé ejò omi ó ṣán Lizzy Anjorin jẹlẹ́sẹ̀ lánàá níbi tó lóun ti ń forí omi òun wà nú omi òun ṣàdàbí olómi àní àbá tiẹ̀ ní kó
kojo toro yen ko ti e yi biri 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 ko mu afefe ko fe luluzi ko da ko ti ori re lumi bi gba teyan ba da gari so mi ko mo bo mi lo tori wiwa laye Lizzy Anjorin ko wulo epe lo fi nse fun re fun awon omo e fun oko e ati gbogbo eru to koyora titi kanra olori eru re to wa ni ilu UK ti won pe ni gbepo titi gbogbo aye mo si pe ojojumo lo ma fi n gbepo si ki omi ko ti e ma ru won lo tori pe Lizzy o ni anfani kankan to nse fun awon eyan ju ko pomo lekun jaye lo jagunme adigun jale nla ejo mi ti so Lizzy je o eni koku ese re koku wa soju kamera ki gbogbo aye ka foju wari ko gbudo lo se makeup o ko mo lo se makeup boju be tori arabirin yi aturo tabi elu bo ni be ba se mu bayi lo ma ma yo boro ke mu lorun owo bayi e o ma yo boro mo yin lowo ni Lizzy Anjorin to ba fe kogun la kaye osimole ko tete fi eje ewe to ba bo sita lati wa fi ese won awon arale mesu ope o se pancake o ka won makeup artist pe kon be mu awon kini ton mo nlohun kon be fi pa oju e o kon be wa ika fake ki won be lemo o gbudo se yen wa fi ese ko fi won gbogba aye ki gbogba aye le ri bi ti Adabi promise to o nse bo se n dali e lori bo se n fori ara e bo se n fi gbe tori iwo kan lo nse Adabi iwo kan lo nse pe iwo kan na lo ni simi lo ni dunun lo layo lo le fedo lori ororo o le momi ko gbe cup le Lizzy Anjorin ori payi e ti wa pada baje bayi tori gbogbo epe to tun se moju to se yen bo se lo ma ri fun awon omo wa awon omo titi e lori lo ma ri be fun sori da keji epe yen ohun ni titi wa bo se fi enu ara re so gangan yen be lo ma ri fun gbogbo omo to tinu ara e jade ati gbogbo omo to fenu bi ati gbogbo awon to ye ka ati gbogbo awon to nbe egbe to nbe je to nbe mu ati gbogbo ri kankan to support ise bi to nse yi bi gbogbo epe yen bo se ma ri fun yin be lo ti so yen eyan ara le e ba wa share bio ni oniroyin yin ori ikan ni buki all media blog ni akale si o dabo.